ìbà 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 Olódùmarè ọlọ́run àgbà ọba tó wà káyé tó wà ọba tó wà nígbà táyé ń bẹ ọlọ́run tí ó mọ̀ wà nígbà táyé ò ní sí mọ́. mo kí Elédùmarè ọlọ́run àṣọ tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. alápá kábíkábí ò nìkan gbé mọ́ rẹ̀ níjà. àríro àlá bá tó ń so gbogbo ní tìyanu ẹ̀rù jẹ̀jẹ̀ ẹkùn ọkọ̀ Fáráò. ọlọ́run mi tó pàǹtẹ̀tẹ̀ sánmọ̀ tí ò jábọ́ tó fìdí ayé sọlẹ̀ sórí omi kà tíyẹn ò sì lè yí rárá. tó gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo ẹ dákun ẹ bá ń gbé Olódùmarè tóbi. ẹ bá ń kéde ànsákì sọ́ba Elédùmarè. ẹ kí aleluya sólódùmarè. ẹ̀yin mùsùlùmí òdodo ẹ dákun ẹ bá ń gbọ́ Ọlọ́run tóbi. gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé pátápátá ẹ dákun ẹ bá mi yin Elédùmarè. lẹ́yìn Ọlọ́run kò sẹ́lòmíì Ọlọ́run náà ló tún kù. Ọlọ́run ni ọ̀rọ̀, Ọlọ́run tó fọ̀rọ̀ dálé ayé, ọ̀rọ̀ l'Olódùmarè fi ṣẹ̀dá alé ayé, ọ̀rọ̀ l'Ọlọ́run mi máa ń sọ. Ṣé ẹ mọ̀ pé Elédùmarè ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ ara rẹ̀ lọ? Ọlọ́run gangan fúnra ẹ̀ sọ pé èmi gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Fún ìdí èyí kò sí tá a lè fi wé ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tí a ń gbọ́ mi lónìí àwọn yín ò ní kó máa yín. Láṣẹ Èdùmàrè ọ̀rọ̀ tèmi ọ̀rọ̀ tiẹ̀ kò ní sún wa débi tí ò dá o. À ń ṣèbà fún Olódùmarè. Ọlọ́run mi ọba tó ń fọba jẹ, ọba tí gbogbo ọba ayé pátápátá ń wárí fún, ọba tó ń gbẹ̀dọ̀ balẹ̀ ọba. Mèsáyà ìbà rẹ Ọlọ́run àṣọ tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi nínú ilé yìí lónìí ẹ mọ̀ nífẹ̀ẹ́ lẹ́yìn ṣàgbọ́mọ̀. Gbogbo ẹ̀yin tá a jọ wà láyé lọ́jọ́ tòní ẹ ní bá wọn kúkú àjọkù, ẹ mọ̀ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Èmi ti rà mọ̀ ní bá wọn kúkú àpalàdọ̀ nílé ayé. Ní bá wọn kú bágùn tán ṣe é kú tòǹtò di bọ̀lọ̀bọ̀lọ̀ lọ́rùn. Bájá ṣe é kú tòǹtò gbóró ní bá wọn kú rukú bẹ́ẹ̀. Mo sọ mo náà ní bá wọn kúkú àjọkù ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀. Gbogbo ẹ̀yin tó jẹ́nu mọ́tò lẹ́wà tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹ mọ̀ lọ rẹ mọ̀ bọ̀ ọ́ rẹ. Torí Yorùbá ló sọ pé fíní báyìí ládìyẹ ń toko ìpọ́n bọ̀. Tó mo dé lónìí o. Mo kóyún lé, mo kóyún inú, mo kọ́ ṣẹ̀ṣẹ̀ bí. Gbogbo ẹ̀yin ọmọdé ilé mo kí yín o. Ẹ̀yin àgbààgbà ilé mo kí yín. Ẹ̀yin ọkùnrin inú ilé yìí mo kí yín. Ẹ̀yin obìnrin inú ilé yìí tí ń gbọ́ mi mo mọ̀ kí yín. Ẹ̀yin abilékọ mo kí yín. Gbogbo ẹ̀yin tí ń gbọ́ mi nínú ọ̀dẹ̀ yìí mo kí yín. Èmi ọmọ yáyànfẹ́ yín náà ni. Ọ̀nì mo tún dé sórí ìkànnì yìí. Ẹ má gbàgbé ìkànnì tá a wà. Àdììtú Ọ̀rọ̀ TV náà ni. Èmi Àdììtú Ọ̀rọ̀ náà ni mo tún dé lálẹ́ yìí. Mo dé ká bí èbó fẹnu ọkọ̀ sọlẹ̀. Mo kí yín ẹ kú ilé o. Ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kú àjálẹ́ ní gbogbo ibi tí kíkì mi bá ti bá yín àti àsìkò tó bá ti bá kó wa wá. Eyín nù ní àsìkò àti agbègbè ibi tí kó wa wá bá wà. Lẹ́ẹ̀kan sí ẹ kú ilé. Ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá ló lọ tí wọ́n bọ̀ wọ́n sọ pé ẹni bá kọ̀ tí òkè ni kulé onítọ̀hún náà ń pàdánù káàbọ̀ ní. Ẹ̀mí àpèdè bí ẹni láyé. Àyànfẹ́ yín náà ni àbúrò yín, ọmọ yín náà ni olólùfẹ́ yín náà ni Àdììtú Ọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé ẹyẹ méjì kèé jàsà? Ẹyẹ méjì èyí jàsà. Bá a bá sì mọ́kànlọ́ tí ọ̀bá jọ kọ̀ǹkọ̀ á sọ́lẹ̀ náà ni.
gbogbo ẹ̀yin ayé ẹ dákun ẹ máa gbé mi jùlẹ̀ náà ni. gbogbo ẹ̀yin èèyàn tí ń gbọ́ mi ẹ dákun ẹ fọwọ́ tèmi wọ̀ mí. ọmọ lọ́wọ́ náà lèmi ṣe. èmi lọmọ wọn nífẹ̀ẹ́ òye níbi tójúmọ́ rẹ ti ń mọ́ wá. mo kí gbogbo yín níbẹ̀rún lápá abìkan nílùú Yàkóyó. Yàkóyó ni ẹ yà kẹ́ ẹ jẹun kẹ́ ẹ yó. ìlú tí bàbá tó bí mi lọ́mọ ti wà nù. tó gbogbo ẹ̀yin èèyàn tí ń bẹ pátápátá káàkiri orílẹ̀-èdè àgbáyé àti gbogbo Nàìjíríà. mo kí yín o ẹ kú ilé lẹ́ẹ̀kan sí i. gbogbo ẹ̀yin olólùfẹ́ àdìtú ọ̀rọ̀ ẹ má gbàgbé pé mo ti sọ fún yín ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn pé àdìtú ọ̀rọ̀ ń bọ̀ ká yóò sì fẹnu sọlẹ̀ bí èkó fẹnu ọkọ̀ sọlẹ̀. àdìtú ọ̀rọ̀ ti lọ ó ti dé o ọmọ Nàìjíríà mo dé o ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire àdìtú ọ̀rọ̀ dé a lọ láti 2014 a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún mú wa dé ká. gbogbo ẹ̀yin ayé ẹ dákun ẹ mọ yọ́nú sí wa ni. ẹ̀yin ìyá mi ọ̀pá kí ọ̀la ké ẹ mọ yọ́nú sí wa ni. gbogbo ẹ̀yin tinú omi mo kí yó ẹ mọ yọ́nú sí wa ni. ẹ dákun ẹ yọ́nú sí èmi ọmọ yín àdìtú ọ̀rọ̀. mo gápá o mo gbéraga o mo bá rúbúrúbú níwájú ajúnilọ́ o ṣe mọ̀ pé ní bá junilọ́ lè ju nínú. ẹ dákun ẹ̀yin ayé ẹ mọ́ jù mí nù o ẹ mọ́ jù mí nù táyà tọmọ. ẹ jẹ́ kí n máa sọ kọ́rọ̀ mi ó sì máa jáde. ẹ jẹ́ máa dún kó sì máa dún. ẹ jẹ́ kí gbogbo máa kàn sí. ẹ kú lélẹ̀ kan sí. àdìtú ọ̀rọ̀ náà ni. ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé èèyàn ò lè ní ìdílé bàbá kọ́mọ̀ ní ti ìyá. ẹ jẹ́ sí afẹsẹ̀ kan dọ́dọ̀ ìyá mi lọ́hùn. ìyá tó bí mi lọ́mọ. ìyá mi èjìrì ará ìsokùn ẹ̀dùn gbalaja orígi. Olódùmarè ó túbọ̀ mọ́ bá mi fọ̀run kẹ́ ìyá mi. ìyá mi tó ṣe púpọ̀ lọ́rọ̀ mi. gbogbo wa tá a ti wáyé gbogbo wa la dágbára kú. gbogbo wa tá a wà láyé gbogbo wa la lọ. bí mo ti máa ń sọ ẹ jẹ́ kí gbogbo wa mọ rántí ọjọ́ àti sùn. èjìrì ará ìsokùn mo kí ọ tó ọmọ wọn lábẹ́ òkúta ọmọ wọn lẹ́gbàálé ẹ̀gbá lùsàbí tó mo kí yín o gbogbo ẹ̀yin ọmọ Ẹ̀gbá mo kí yín ẹ kúlé. Fìlàdédì ìpéǹpéjú báyìí náà làlá fìlà gbogbo àwọn tí wọ́n ń bínú wa ògo 10 terabyte làwa ń lò ẹ̀yin ń lò ògo 1 kilobyte ẹ dákun ògo 10 terabyte ṣe wá yàtọ̀ sógo 1 kilobyte ọ̀nà jìn gbọ̀nàgbọ̀nà wọ́n ń bínú wọn ní káwa mọ́ wọ̀lú àwa wọ̀lú àtúnṣe rere nínú ìlú náà gbogbo ẹni tí bá ń bínú àwa nǹkan burúkú mọ̀ yọ wọn ṣe ni láṣẹ Èdùmàrè gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tínú yín dùn sádìtú ọ̀rọ̀ nǹkan burúkú ò ní yọ yín ṣe o ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá wà tínú ń bí yín sáti ṣe rere tiwa nǹkan burúkú náà ó sì mọ̀ yọ yín ṣe ní tayà tọmọ láṣẹ Èdùmàrè ni ṣe mọ̀ kìí ṣèpè o kìí ṣèpè.
pé bá a bá mọ́pọ̀lọ́ tí ò bá jọ kọ̀ǹkọ̀ á sọ́lẹ̀ ni. ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ já bá sọ lálẹ́ odò á mọ èyí tó bá tó. gbogbo èyí tẹ́ bá jọmọ Yorùbá ẹ dákun ẹ máa fòye gbọ́rọ̀ mi. gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire ẹ fòye gbọ́rọ̀ mi. gbogbo ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé ẹ dákun ẹ fòye gbọ́rọ̀ mi. èmi ọmọ yáyàn fẹ̀yìn olólùfẹ́ yín náà ní àdìtú ọ̀rọ̀. tí ọ̀gbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ mi mo kì í. mo sọ fún yín lẹ́ẹ̀kan mo sọ wípé ibi tá a bá pè lórí ẹnìkan ò gbọ́dọ̀ fi tẹ̀lé. gbogbo ẹ̀yin kábíyèsí ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kò tó ojíire mo kí gbogbo yín o. ẹ̀yin bàbá mi tẹ́lẹ̀dùmarè yàn sípò pé kẹ́ ẹ mọ ṣàlàyé lórí ìlú wa mo kí gbogbo yín pátápátá. ètò tèmi ọmọ yáyàn fẹ́ yóò lólùfẹ́ yín àdìtú ọ̀rọ̀ ń ṣe lónìí mo fi ń kí gbogbo yín pé ẹ kú ilé náà ni. ṣé ẹ mọ̀ bó ti pẹ́ tí mo ti ń sọ fún gbogbo yín pé láìpẹ́ láì jìnnà àdìtú ọ̀rọ̀ ó dé ká àbẹ̀bó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì yìí. àwa lọ káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ a sì tún ti dé o. ẹ̀yin ọmọ Yorùbá ẹ kú ilé. ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà ẹ kú ilé. ẹ bá kọ̀ tí òkè ní kulé pàdánù káàbọ̀ ni. ẹ dápẹ́ mọ́ jẹun pàdánù káàbọ̀. lẹ́ẹ̀kan sí bí mo ti sọ mo ṣèbà fún gbogbo yín. ètò mi yìí mo fi kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Nàìjíríà pé ẹ kú ilé ni. Olodumare ló mú gbogbo wa lọ tó tún mú wa padà sórí ìkànnì yìí lálàáfíà. ọ̀tá ń wà ábí ká mọ́ padà mọ́. àtúnlọ àtúndé ọ̀tá tún sọ pé ká mọ́ dé mọ́. adẹ́yìn odi ìlú wọ́n tún ní àmọ́ wọnú ìlú mọ́. wọ́n bínúbínú wa wọ́n tún ní àmọ́ wọlé síbi tá a ní stúdíò sí. adágún sẹ́nìkan mọ́ gbà kán bó lọ́wọ́ ọ̀hún ni. wọ́n láìtàláì súnmọ́ bí láì làásìlà ó wà kò sí èèyàn kan láyé tó lè gbà kán bó lọ́wọ́ ọ̀hún. ìpéǹpéjú làlá fìlà.